Ashley, Mike Ryan, the best beat maker in West Africa, Benin. Logo of Ekwile mo pe yi, o sha o ja ki ya gbo mi, ejo omo buruku, awon mo ti ko gbona mo fe fi su yi, ogun la kai mo pe yi, sugbon la kan ti ko gbo mi, asiko ti to ti mo fe da se yi ya fa awon omode yin won mo mi.